ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbò ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò. fẹ́ kọ́ banú ara rẹ jẹ́ débi pé ọ̀wà máa sunkún kiri ọ sọ̀rọ̀ rẹ dìdàkudà àti pé pàápàá elédùà ní bó ti ń ṣiṣẹ́ rẹ̀ bá a bá kọ́ pẹ́ ìsọkọ ara yín kò sí ń dá lè ṣe yìí. ẹ bá mi jí ẹ bá mi jí. Fádùọ̀lá Fádùọ̀lá Fádùọ̀lá. ìpìlẹ̀. kí ni ń ṣẹlẹ̀ láàrin igbó yìí. ó dòbìrí padà. olúwa sákìọ́lá àsálùkẹ́lùkẹ́ ànìkànjú mẹ́kùn alábẹ́nú àsásí ẹkùn tí yóò ti jẹ̀kátẹ́ ti ń béèrè mìíràn gbogbo tí gbó ti jù mo kì í o àpè tuntun bàbá ògbóni wo ìgbà tó bá tó gbá níjẹ baálé àgbọn mi ìkọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ níjẹ baálé àgbọn dò béèyàn bá jẹ́ baálé ọkọ̀ ìlú ọ láti jẹ́ baálé létí mọ́ọ̀dì ààrẹ tòrò ìwọ tó lè tòlé ààrẹ tí ọ̀dẹ̀dẹ̀ rẹ ò tí ì tòrò lọ fẹ́ tu ọ̀dọ̀ àwa àwa rẹ̀ fa mẹ́fà ìdí tí o fi sáyè fún ẹ láti jókòó yá ìmọ̀ náà kò sáyè ẹ̀yìn àyẹ̀ o. bẹ́ẹ̀ ni àkòdí erin làkòdí ẹ̀fọ̀n ìsà ọ̀ka ìsà ìjòkèjò tabẹ́tabẹ́ làwọn ni wọ́n lágbó onílọ̀ ní fi lajù kíjù iná orítọ̀ òsóríta dẹ́rù ẹ̀bọ orítọ̀ palẹ̀ ẹlẹ̀ oṣoolé ẹlọ́ọ̀rẹ́ fasọkọ́ àjẹ́lẹ̀ ẹlọ́ọ̀rẹ́ dàkísà sẹ́tàn aṣọkáṣọ tó bá fojú dínà yóò dẹ́rù kèrègbè tó bá fojú dà pátá ìdí rẹ̀ ó dò sóńsó lẹ́nu así gẹ̀dẹ̀gbẹ̀ báyìí lẹ́nu agbè àpèrè yóò yẹ́yìn ẹ̀ẹ́dẹ́jọ́kọ́ mbẹ́. aṣọ tí ìgbẹ́ bá bọ́ọ̀lẹ̀ kò sí bá bẹ̀rẹ̀ kò tí ì wọ̀ níbo la ti rí yun. ó ti gbàgbé pé tèké lógún ni tọ̀dàlẹ̀ lọ́gbọ̀n inú omi náà torí èké bọ̀. òsè ohun kan náà ó lágbéǹkè lálùkò fọ́ọ̀n òdìdẹ ní kéde ẹ̀ nímọ̀ ìyá mi. ọ̀dà ẹ ṣeun mo kó tèmi mọ́ra ẹ ṣeun ẹ ṣeun. tí bó ti jù. ìyẹn jí gbọ́jọ́ àpè náà ìyẹn aléràwọ̀ sun alẹ́kùnú bá wọ bú ọya èmi ò lè fàfà wọ̀dù. sọ àdàkín á gbọ́ báyìí pé ẹnu mi ọmọ mi tí mo bí nínú ara mi mo bá sọ̀rọ̀ kọ̀ gbọ́. èyí ọ̀rọ̀ ìmọ̀ lè yí o èyí ìmọ̀ èyí ti ṣe. ọmọ bínú para ẹ̀ obìnrin para rẹ̀ àbámọ̀ pọ́nà ọ̀run jìn ni èèyàn bá ti ṣe ọmọ ìyá ọmọ pọ́nà ọ̀run jìn èèyàn kì í lọ kó tó padà mọ́ tó bí ṣe bá bó níṣe ìṣe rẹ̀ á padà aláwọ̀ àpàwọ̀dà bọ́jọ́ padà bá dé wọ́n mà ti ṣe padà ara mi èmi mo nìkún bí n bá yó wọ́n mọ̀ ọ̀dọ̀ mi nìkún wà wọ́n mà ti ṣe ara mi. ìpìlẹ̀. kéèrè o ìlú ní sọ fún yín pé ó kọjá méjì
bá mú fìlà. alálẹ̀ mo rí rí àbí wọn ò rí rí. ìlú ní sọ fún yín pé ó kù ọjà méjì tá a bẹ̀rẹ̀ inú pabi alálẹ̀ mo rí rí àbí wọn ò rí rí. ẹ lẹ́ bàbá o. ìlú ní sọ fún yín pé ó kù ọjà méjì tá a bẹ̀rẹ̀ lọ́dún pabi alálẹ̀ mo rí rí àbí wọn ò rí rí. alálẹ̀ mi eyín ò ní pẹ́ sí dájọ́ ọ̀pá bíi alálẹ̀ ẹ̀ tí ẹ̀ wí nǹkan kan fún mi lẹ́dẹ̀. bí mo ṣe ń rí i náà ni bá a ṣe jọ ń rí i ni mò ń gbọ́. bí wọ́n ti ń lago lẹ́yìn rí ẹ wàá pẹ́ gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ kan. wọn gbọ́ nǹkan kan pa ẹ̀. ṣé wàá yóò rí bẹ́ẹ̀ bí ìpẹ́yìn náà lẹ́pa bí ọ̀hún. kí wàá ní ọ rí lọ́bẹ̀ kí wọ́n tó wà rú ọwọ́ báyìí. padà kò burú fún wọn lẹ. tèmi wọn lẹ̀ mo mọ̀ kó ti ní bá mi nù wọn sùúrù lẹ́sẹ̀ o bí ìpẹ́ mọ̀ pẹ̀lú kí ìwà kó má nà lórí ẹ lórí rí baálẹ̀ lórí ọ̀rọ̀ yìí ni yóò sá nídìí torí wọn ní bí ò bá nídìí obìnrin kan ìjẹ́kú mọ́lú sùúrù lẹ́sẹ̀. máa wo ní tiẹ̀ máa wo ní tiẹ̀. kí máa wò. mo ní ọmọ tí wọn. apènà wo ó ti kó gìràgìrà bò mí mo ṣe ń gbọ́rọ̀ ariwo rẹ. bàbá ṣé ò sí. mẹ́wàá ń bẹ bàbá ṣé àmọ́ sòwòsàdódò kí làbẹ̀làbẹ̀ ọmọ mọ̀. èèwọ̀ mi sà. ọdún ìlú tó jẹ́ pé ojú mi ní ṣe ẹ̀yìn mi ojú mi là á parí ẹ̀ ló wá di wípé n ò gbọ́ nǹkan kan tí n ó fi bẹ̀rẹ̀ ètò. aláàgọ́ mórí. ó ti ò láhàn mí ni bàtà ń ké lóde fẹ́ o aláàgọ́ lórí báwo. ṣé bí ọdún ìlú ò bá bẹ̀rẹ̀ ẹ̀yin ìwà rẹ̀ fàmẹ́fà yìí náà lẹ́ ṣètò ẹ̀ ẹ sì ké sí mi pé baálẹ̀ o báyìí kàṣá o báyìí káwòdì. n ò gbọ́ nǹkan kan. ó ti o. n ò gbọ́ nǹkan kan. n ò gbọ́ nǹkan kan. kò sì sí àwọ̀ láàrin yín o. èmi ò mọ̀ bí wọ́n bá ní kankan nú o ṣùgbọ́n kò sí nǹkan kan lọ́kàn mi tó burú sí wọn. ó dà n ó mójútó bẹ̀ n ó mójútó bẹ̀ mọ̀ relé. bàbá káwo tó ya ẹ yá jẹ́ wọn ó gbọ́ o kọ́rọ̀ tó di gbẹ̀dùgbẹ̀dù lẹ́kùlé lédi ẹ jẹ́ kí wọ́n mọ̀ o nítorí tí wọ́n ṣeun kò bófin mu. sùúrù ni ó ṣe o n ó tanná wo bẹ̀. wọ́n ní ẹ ṣe eré kó dára ẹ ṣe eré kó dára o ẹ̀yin láyé kan ẹ ṣayé eré ìbolúgbọ́n ṣayé eré àrẹ̀sà ṣayé eré òun kò yí ṣayé eré o ẹ̀yin láyé kan irú kíkúndé lè. Ìpìlẹ̀. ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ yanrìn bínú bá bọ́ gbàrá òjò àwọ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ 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 ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ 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 agogo ṣe ní ìpìlẹ̀ ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé wa o ìpìlẹ̀ ò bá rinlẹ̀ ilé lè o ìpìlẹ̀ ìpìlẹ̀ ìpìlẹ̀
Yes, Kajola láwa yìí. Ṣé kò sí? Ọlọ́mọ ṣe. Ẹ jọ̀ọ́, agboolé kan là ń lọ. Agboolé Fatumbi. Agboolé Fatumbi. Àǹtí, ẹ má bínú o. Ṣé kìí ṣe pé ẹ ti ṣìnà ṣá? Rárá. A ṣìnà. Fatumbi tá à ń sọ pa ẹ̀ yìí. Oníṣègùn ni wọ́n máa ń yíwọ́ padà. Agboolé wọn là ń lọ. Ẹ wò, ẹ jẹ́ explain ẹ̀ fún yín dáadáa. Ṣé rí Fatumbi yẹn babaláwo ni wọ́n máa ń yíwọ́ padà. Àkọ́bí wọn orúkọ ẹ̀ ń jẹ́ Bamidele. Bẹ́ẹ̀ni, òun là kọ́ bí bàbá yẹn ọ̀rẹ́ ti tèmi lájọ ṣiṣẹ́ bí kan náà lè. Ẹ jọ̀ọ́, ìlú ọ̀nà dárúkọ fún yín gangan. Ìlú Kajola yẹn náà ni. Kajola náà pè. Uncle, ẹ má ṣe mistake. Ṣé rí mistake táwọn èèyàn ń ṣe tí ó wọ́pọ̀ ní orí nípa Kajola, ìlú tó wà ní abẹ́ Kajola pọ̀ gan. Now, Ọ̀dẹ́dá abẹ́ Kajola ló wà. Òmu abẹ́ Kajola ló wà. So bẹ́ẹ̀ ni Ẹ̀rọ̀mú abẹ́ Kajola ló wà. Gbogbo ìlú tó wà lábẹ́ Kajola. But táwọn èèyàn bá fẹ́ sọ ọmọ ní Kajola wọ́n máa ń kó papọ̀ ni. So wọ́n láì pẹ́ ti ṣe mistake. Nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé a lè gẹ́tì bí tán. Uncle, ṣe rí tí àgbẹ̀ Yorùbá lẹ̀ ń gbọ́ lẹ́nu mi ò ní tàn yín nítorí pé a jẹ́ ọmọ Yorùbá kan náà. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń lọ yìí? Tẹ́ ẹ̀ bá padà ẹ fi odidi oṣù méjì lẹ máa fi rìn. Sorry, ó ṣe mistake. Oṣù wo mú pé? Méjìlá. Alẹ́ 16 months. 16 months nítorí Bamidele 16 months. Péjú, ṣé àdọ́kọ̀délé dání wọ́n báyìí? Ìdọ́kọ̀délé wo nǹkan tá a lè ṣe wà o. Ṣé mo pé àwọn ìlú tó dárúkọ ní abẹ́ Kajola pọ̀? Èmi wò pé bóyá ká lọ sáwọn ìlú yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ó yẹ ká lè rí Bámidélé bẹ́ẹ̀. Péjú, láì ṣe excursion tá à ń wá Bámidélé bí ajá tó sọnù tí ó gbọ́ fèrè ọlọ́dẹ. Wá àti wọ náà ṣé bí ká máa lọ. Ẹ jẹ́ ká wá lọ. Jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ wá lọ ṣe. No problem. Ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ rọra sà. Ṣé o sí? Kò sí sà. Ẹ wo ṣebí ilé yìí ni ilé Fatumbi. Yà, ilé Fatumbi rẹ̀. Ẹ wo ṣé rí àkọ́bí bàbá Fatumbi gangan ni mo béèrè. Bámidélé lórúkọ ẹ̀. Bámidélé, àkọ́bí Fatumbi. Ìlú Èkó ló ń gbé. Kódà àjọ ń ṣiṣẹ́ níbi kan náà ni. Ọkọ tí ẹni yìí ni. Èkó. Ṣé rí bàbá Fatumbi eléyìí? Èmi làkọ́bí ẹ̀ o. Mi dẹ̀ jẹ́ Bámidélé. Ṣé rí Fatumbi ta tó wá ń sọ? Fatumbi ó dàbí ká máa sọ pé à ń sọ̀rọ̀ Bello nílọrin àbí ọ̀gá wo family Ìbàdàn. Agboolé yẹn orúkọ tó ṣe kinní tó pọ̀ gan ni. Bọ̀ bóyá tẹ bá lọ sísàlẹ̀ báyìí ìdà gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí ẹ máa yà báyìí ẹ wá lè béèrè. Péjú, ṣé o tún máa gbolé ọkọ ẹ ní báyìí? Agboolé Fatumbi ló pè fún mi ó ní tí bá. Agboolé Fatumbi la dé wọn lọ kó sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ń bì. Arasa bàbá àtẹ̀mí ló níbí mi ìdẹ̀ wá látẹ̀kọ̀ ṣẹ gbọ́. Ẹ ṣègùn ẹ̀gbọ́n ẹ máa lọ tì yín ẹ ṣègùn. Péjú, ìrìnàjò ọmọ Ísírẹ́lì bẹ̀rẹ̀ nìyẹn. Péjú, jẹ́ ká máa lọ. Ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé wa o ìpìlẹ̀ ò bá rinlẹ̀ ilé lé o Oya last bus stop láwa ayé ọ̀gá bọ́lẹ̀. Ẹ̀dùn náà
ọdún náà ẹ̀rẹ̀ pariwo ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Yàtọ̀ síbi tẹ́ páàkì ibo lẹ tún travel lọ bá. Ibi tá ti gbé ẹ la tún padà sí o. Irọ́ kò lè wọ̀ ẹ lè gbé ń padà a ní lẹ́yìn bí báyìí ẹ sábà gbé mi lọ mo fẹ́ travel ìrìn àjò mi pọ̀ gan-an. Ibo ni wọ gangan ń lọ báyìí? Níbo ló ń lọ? Mo sáfẹ́ rìnrìn àjò ṣá ẹ máa gbé mi lọ. Èwo ni ibi last bus stop lélẹ́yìí last bus stop. Ibi yóò gbọ́dọ̀ jẹ́ last bus stop ibi yóò gbọ́dọ̀ jẹ́ last bus stop. Last bus stop ló wà yá. Jésù Àkúrẹ́ ló ń pè yẹn. Àkúrẹ́ ni kí ló ṣẹlẹ̀? Àkúrẹ́ dà Àkúrẹ́ dà. Mo gbé o irú èèyàn wo leléyìí irú èèyàn wo leléyìí tá a gbé débi tó ń lọ tó tún sọ pé òun ti ń lọ bòmí àbí Ọlọ́run àgbà mi o. Ìpìlẹ̀. Péjú. Péjú. ń dáhùn. Péjú. ń dáhùn náà. Ẹ̀mélòó ni mo pè ẹ́? Ẹ̀mẹ́ta ni. Ẹ̀mẹ́ta. Wàá rí pé gbogbo abúlé tó dárúkọ pátá tó wà ní agbègbè Kajola òun láti dé. Àti dẹ́rùn àdọ́dẹ́dá àdórílé. Mo wá wò pé tó wá gbìyànjú àti gbìyànjú o. Àwa Bamidele àárí Bamidele báyìí. Àṣà ní takusa abúlé lábúlé. Ẹ̀ẹ̀kan tèmi rò rèé. Mo mọ̀ pé àsìkò péréte lèmi tọrọ níbi iṣẹ́ wa. Àsìkò yẹn nísìn ó ti di o. Mo wá wò wípé nǹkan tó ti lè mú wa táàrí Bamidele. Tí ó bá di alẹ́ yìí kò jẹ́ ká gbéra ká máa padà sílùú Èkó. Nǹkan tó bá fi wá lè jẹ́ wípé a lè lọ lálẹ́ yìí tí ó máa fi di àárọ̀ kùtùkùtù ọ̀la jẹ́ ká kọjá sẹ́kọ̀ọ́. Ẹ wo bọ̀dà arọ́pò ṣe fẹ́ gbọ́ èmi ò ní lè tẹ̀lé yín padà o rárá o mi ò ní lè láì rí Bámidélé mi máa padà sẹ́kọ̀ọ́ kò jọ mi ò ní lè tẹ̀lé yín. But kí ló expect kí n sọ fún mọ́mí tàbá dé kò. Ẹ wo nǹkan kékeré lásán nìyẹn ṣé ẹ rí èmi á farasí sọ́tẹ́ẹ̀lì tá a gbà síbí màá lè rí àǹfààní láti wá Bámidélé káàkiri gbogbo ibi tá a ráyè láti dé ṣé ti yé yín tẹ́mi bá ti dé òtẹ́ ọ̀hún sí màá kọ lẹ́tà fún yín ẹ bá mi fún màámi wípé èmi fẹ́ wà ní abúlé o láti wá Bámidélé mi o pé tí n bá ti rí màá padà wálé kọ́kọ́ wọn lè balẹ̀ ló bá tán. Wá táyé bóyá fẹ́ nìyẹn gbogbo nǹkan ló máa ń padà báyìí máa ṣe kan mi kì í padà táyé bóyá fẹ́ nìyẹn fẹ́mi lẹ́tà tá a bá padà dótẹ́ èmi á fún mọ́ mi. ẹ ṣé bàbá ọkọ mi inú mi dùn ń padà má padà. Ìpìlẹ̀. In fact alẹ́ àná ló yẹ kí n ti mú lẹ́tà yìí wá àmọ́ bá ti máa fi dé ilẹ̀ ti ṣú in fact stress yẹn pọ̀ gan ni màá yẹn mo ṣe decide pé tó bá di àárọ̀ yìí kí n mú lẹ́tà yìí wá. kí ni mo tiẹ̀ fẹ́ tó máa kà ń bẹ̀ ṣebí gbogbo ohun tó ṣẹlẹ̀ náà ló ti fẹnu sọ yẹn nígbà tẹ́yìn méjì tẹ́ ewé èèyàn ẹyọ kan lọ sílùú láti ìjẹta tẹ́ ẹ̀ rí tóun wá takú sàn tó lóun máa dúró kí ló fún ní ìdánilójú wípé bó ṣe dúró yẹn sìn ó máa rí. ṣé mo nínú ìrìn àjò wa yẹn àkíyèsí tèmi ni pé Bámidélé kì í ṣe èèyàn burúkú mo kàn wò wípé ó ṣeé ṣe kó má mọ bó ṣe ń ṣe àpèjúwe nǹkan òun làkíyèsí tèmi mọ́. ṣé àdírẹ́sì ibi tẹ́ wá dúró sí ní ìlú Kájọlà olówó à ń bíbá. hòtẹ́ẹ̀lì tí a dé sí àdírẹ́sì bẹ́ẹ̀ nìyẹn. kò burú o ṣé o Ọlọ́run wà pẹ̀lú wọn ni ṣùtìgbọ́ Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀ ojú òní tí ti gbọ́ o ṣé. Lágbára Ọlọ́run èmi náà máa tún padà yọjú sí yín ó yẹ kí n sọ pọ́nà
but mo tún àwọn ìrìn àjò kéékèèké tí mo fẹ́ rìn tó bá wà bí tó ọ̀túnla lágbára lọ. ìrìn àjò wo nìwọ náà tún fẹ́ rìn ẹ má màmá rìnrìn sí bí oníkì àrùn má dàrú ẹ rọra o ṣé o ti gbọ́ pẹ̀lẹ́ ṣé o tó ṣe. ó lè ṣàkóbá fún ẹ pẹ̀lú oyún inú ẹ lọ́jọ́ ọkùnlẹ̀ Adépéjú má fẹ́kún ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn fún Ọlọ́run bẹ́ẹ̀ o. Màámi ewu gan ni ò tó rò nínú ọ̀rọ̀ mi. Jọ̀ọ́ má bínú mi ò torí yàrá wá sí bíbáyìí torí ọmọ mi Adépéjú Àjọkẹ́ ni mo wá wò ń bíbáyìí. ṣebí wọ́n ní láìkó ẹ̀gìrì ẹnìkan ń fi awọ rẹ̀ ṣe gbẹ̀du ẹ kiri bàbá mi ò tí kú o wọ́n sì ti wá ń ṣàwọ̀ rẹ̀. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá